Chairman of the occasion, Ambassador Dr. Yemi Faroumi, distinguished guest of honor, His Excellency Engineer Lucia Biodomakide, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, special guest of honor, Mogaji Wole Arishikola, Dr. Adewale Kolapokari, Barrister Akeem Agbaje, Dr. Niya Borishade, guest of honor, Prince Dr. Yelade, Commissioner for Information in Oyo State, Mr. Idowu Ajanaku, Commissioner for Information, Ondo State, Mr. Femi Adesina, spokesman and former President Muhammadu Buhari, the guest lecturer, nígbàtí Professor Samuel Adebayo Ojuwa Authority, gbangba gbogbo èèyàn lálejò, ayẹyẹ ọdún kan lè ṣe rédíò Melody 100.7 FM, ọjọ́ Thursday 29 January 2026, Emeritus Professor Theophilus Ogunlesi opposite UCH Ibadan, láti pàdé ọ̀fẹ́ ní tíkẹ́ẹ̀tì fún gbogbo èèyàn láti wọlé, láti pẹ̀lú wa celebrate. Tíkẹ́ẹ̀tì ti wà ní Melody House, number 2, MB Mapade Street, Bode wa Saniba Sọ̀rọ̀ Ìbàdàn, Melody 100.7 FM tó ń gbé wa débẹ̀. Ẹ jẹ́ ká wa náà celebrate yẹ. Welcome back. Still listening to Newsline and Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues and straight to the business story. The African Export-Import Bank has officially ended its credit rating relationship with Fitch Ratings. In a post obtained from the bank's X handle on Friday, Afreximbank said the decision follows a comprehensive review and reflects Afreximbank's view that the current credit rating assessment no longer provides an accurate understanding of the bank's establishment agreement, its mission or its mandate. Despite ending its engagement with Fitch, Afreximbank emphasized that its business profile remains strong, underpinned by solid shareholder relationships and the legal protections enshrined in its establishment agreement, which has been signed and ratified by its member states. The bank did not disclose whether it plans to engage another credit rating agency in the future, but reaffirmed its commitment to transparency and financial stability as it continues to support trade and economic growth across Africa. And on the foreign scene, Asian markets extended their recovery on Friday after Donald Trump withdrew his tariff threat over Greenland, although lingering uncertainty about U.S. policy weighed on the dollar and helped push precious metals to fresh records. Investors were also preparing for next week's Federal Reserve meeting following data broadly in line with forecasts and after U.S. prosecutors took aim at boss Jerome Powell, raising fears over the bank's independence. Sentiment has picked up over the past 2 days after the U.S. president pulled back from his warning to hit several European nations with levies because of their opposition to Washington taking over the Danish autonomous territory. And straight to the entertainment news. Hollywood has revealed the official nominations for the year's Academy Awards, honoring the most celebrated films and performances of the past year, one of which has made history. At the forefront is Sinners, which shattered records with an unprecedented 16 nominations, eclipsing the previous hype jointly held by All About Eve 1950, Titanic 1997 and La La Land 2016. The milestone cements Sinners as the clear frontrunner of the awards season, trailing behind One Battle After Another and 13 nominations, while Macho Supreme, Frankenstein and Sentimental Value each received 9. Hamnet also delivered a notable performance with 8 nominations.
The 97th Academy Awards will be held on the 15th of March with U.S. comedian Conan O'Brien confirmed as a host for the ceremony. Finally, on sports news today, the Confederation of African Football CAF is reportedly exploring the possibility of delaying the 2027 Africa Cup of Nations AFCON based on developments from its headquarters in Cairo, Egypt. The potential delay follows CAF's recent revision of the tournament schedule, which aims to place AFCON on a 4-year cycle, beginning with the 2028 edition. In line of this adjustment, concerns have emerged within CAF that the country may be adequately prepared to host the competition in 2027 as initially planned. As a result, officials are considering shifting the 2027 AFCON to 2028. The tournament had previously been awarded as a joint hosting project involving Tanzania, Uganda, and Kenya. CAF is expected to announce a final decision in the coming months after holding discussions with the 3 host nations and other relevant stakeholders. Before we end Newsline this afternoon, here is a recap of the major points. FG bans meter installation charges, threatens sanctions. Soldiers destroy terrorist medical facility, kill 1 in Northwest raids. Melody 100.7 FM kicks off anniversary celebration with week-long activities. And on the foreign scene, we told the Asian stocks rise as Trump withdraws Greenland tariff threat. And finally, on sports news, we also told you CAF weighs calendar shift for 2027 Africa Cup of Nations. And we've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakima Pampa and Bola Egunfemi. Edited by Eyitayo Olushola. My name is Elizabeth Awoku. Do stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon, thank you for listening, and thank God it's Friday. FM. Stay cool with the melody. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mo kí yín ẹ káàsán a kú ọlá Jímọ̀ ọ̀pọ̀ rẹ̀ láòṣe lókè èèpẹ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adẹ́nìkẹ́ Adésóyè lóníròyìn yìí ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Ìjọba àpapọ̀ fòfin de gbígba owó lórí bíbánigbé mítà sílé lọ́nà tí ó fi ṣiṣẹ́ tó sì dúnkòokò ìbáwí. Àwọn ọmọ ológun ba ilé ìwòsàn àwọn agbésùmọ̀mí jẹ́ tí wọ́n sì tún ṣekú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ọ̀hún lákò tí wọ́n ń lọ káàkiri lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ yìí. Iléeṣẹ́ Melody 100.7 FM bẹ̀rẹ̀ ọ̀kanòjọ̀kan ètò tí wọ́n ti là kalẹ̀ èyí tó wáyé fún ọ̀sẹ̀ kan láti ṣe àjọyọ̀ ọdún kan rẹ̀. Ọjà Asia ti bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ sípò báyìí látàrí bí ààrẹ Trump ṣe fagilé ìdúnkòokò owó orí èyí tí ó sọ sí Greenland. Àjọ CAF
ń bójú wo bóyá yóò sún ìdíje AFCON tọdún 2027 síwájú. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti fi òfin de àwọn iléeṣẹ́ àpínná àtàwọn tó ń bá ní ṣe ẹ̀rọ mítà lọ́nà tí ó gbà ṣiṣẹ́ níbi gbígba owó lọ́wọ́ àwọn oníbàárà tó sì ṣe ìkìlọ̀ fún èyíkéyìí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àpínná àtàwọn tí ó ń bá ní ṣe ẹ̀rọ mítà tí wọ́n bá rí tó ń gba owó lọ́wọ́ oníbàárà yóò fi mú kàtà òfin. Mínísítà fọ́rọ̀ ohun afúnálágbára Adébáyọ̀ Adélabú ló fi ìkìlọ̀ ìlédè lánàá láàkó àbẹ̀wò tó ṣe sí Àpápá ní ìpínlẹ̀ Èkó níbi tí ó ti lọ ṣe àyẹ̀wò àwọn ẹ̀rọ mítà tí wọ́n ṣẹ̀ kó wọ orílẹ̀-èdè yìí. Adélabú ṣe lálàyé pé ẹ̀rọ mítà ọ̀hún ni wọ́n rà lábẹ́ ètò báńkì àgbáyé kan tó sì jẹ́ wípé ọ̀fẹ́ ni wọ́n gbọ́dọ̀ bá àwọn oníbàárà fi sí ilé wọn, pẹ̀lú àlàyé wípé ẹnikẹ́ni tó bá gba owó láti bá oníbàárà fi ẹ̀rọ mítà yìí sí ilé rẹ̀ ti ṣẹ̀ sí òfin ilẹ̀ yìí. Adélabú, ẹni tí ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ní ẹkùn Àpápá Area Controller Emmanuel Ọ̀ṣọ́bà gbà lálejò, fi ìdùnnú rẹ̀ hàn lórí bí wọ́n ṣe kó àwọn ẹ̀rọ mítà náà wọlé, èyí tó tó 500 níye. Ẹ̀wẹ̀, àgbáríjọpọ̀ ikọ̀ ọmọ ogun Operation Fasan Yama ní ẹkùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ yìí ti sọ agbésùmọ̀mí kan di àkúrẹ̀tẹ̀ tí wọ́n sì bà ilé ìwòsàn àwọn agbésùmọ̀mí tí wọ́n kọ́ pamọ́ jẹ́ nínú ìgbésẹ̀ lílọ káàkiri èyí tó wáyé láàrin ọjọ́ 21 sí ọjọ́ 22 oṣù kínní ọdún yìí. Èyí jẹ́ nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé ètò ìròyìn ikọ̀ náà Captain David Adéwòsì, èyí tó fi léde lórí ìtàkùn ayélujára X ti iléeṣẹ́ ológun ilẹ̀ yìí lálẹ́ àná. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, àwọn ọmọ ológun tó wà ní ìpín kẹjọ tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni ó lọ káàkiri ìpínlẹ̀ Sokoto níbi tí wọ́n ti ṣekú pa agbésùmọ̀mí náà tí àwọn míín sì sá lọ pẹ̀lú ọgbẹ́ ọta àbọ̀n lára. Nínú ìròyìn míì, iléeṣẹ́ Melody 100.7 FM ti ṣetán láti bẹ̀rẹ̀ ọ̀kanòjọ̀kan ètò tí wọ́n ti là kalẹ̀, èyí tó wáyé fún ọ̀sẹ̀ kan láti ṣe àmì ayẹyẹ ọdún kan rẹ̀, èyí tí wọ́n gbé kalẹ̀ láti dúpẹ́ fún Ọlọ́run àti láti fi ẹ̀mí ìmoore hàn sí àwọn olólùfẹ́ àti olùgbọ́. Ayẹyẹ ọ̀hún bẹ̀rẹ̀ lónìí pẹ̀lú ìrun Jímọ̀ tí ìsìn ìdúpẹ́ yóò sì tẹ̀lé ní ọjọ́ ìsinmi ọjọ́ 25 oṣù kínní ọdún yìí. Gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ṣíṣiṣẹ́ sin ìlú, iléeṣẹ́ Melody FM yóò ṣe àbẹ̀wò sí ilé àwọn aláìní ní ọjọ́ Ajé ọjọ́ 26 oṣù kínní. Bákan náà, ètò ọ̀hún tẹ̀síwájú ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 27 oṣù kínní pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin iléeṣẹ́ Melody àti ẹgbẹ́ Yosba. Ẹ̀yẹ ọ̀hún yóò débi kùnkùndùn ní Ọjọ́bọ̀ ọjọ́ 29 oṣù kínní, níbi tí gbajúgbajà olórin fújì ní Alhaji Pasuma Alabi yóò ti máa fi orin àti ìlù dá àwọn èèyàn lárayá. Bákan náà, alága iléeṣẹ́ Melody FM Wòlíì Sam Adébáyọ̀ Òjó Baba Authority yóò wà níkàlẹ̀ níbi ayẹyẹ ọ̀hún. Àwọn aláṣẹ ìkànnì Melody 100.7 FM ti wá fi dá àwọn olólùfẹ́ àti olùgbọ́ lójú wípé ètò ọ̀hún yóò dùn yóò lárinrin. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Láàrin ọdún kan tó dé ló ti gbalẹ̀ gbogbo gba gbogbo lẹ́kílẹ̀. Melody 100.7 FM. Ìlú ti Fọlá fi ṣayẹyẹ ọdún kan lọ́jọ́ Thursday ọjọ́ 29 oṣù kínní ọdún 2026 Thursday 29 January 2026 látàgọ́ 9 òwúrọ̀ 9 a.m. ayẹyẹ ọdún kélé máa ṣara ọ̀tọ̀ pẹ̀lú àwọn side attraction lóríṣiríṣi. Alhaji Wasiu Alabi Pasuma máa gbé wa débẹ̀ kan lù sí wa níbàdí ṣeré fún wa yóò. Chairman of the occasion, Ambassador Dr. Yemi Farobi, distinguished guest of honor, His Excellency Engineer Lucia Abiodun Makinde, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, special guest of honor, Mogaji Wole Arisikola, Dr. Adewale Kolapo Kari, Barrister Akeem Agbaje, Dr. Niya Borisade,
guest of honor, Prince Dr. Yeladi, Commissioner for Information, Oyo State, Mr. Ibuwajano, Commissioner for Information, Ondo State, Mr. Femi Adesina, spokesman for former President Muhammadu Buhari, the guest lecturer, Nibati Professor Samuel Adebayo Juwapa Authority, Bangba gbogbo èèyàn lálejò, ayẹyẹ ọdún kan lè ṣe rédíò, Melody 100.7 FM, ọjọ́ Thursday 29 January 2026, Emeritus Professor Theophilus Ogunleshi opposite UCH Ibadan, láti pàdé, ọ̀fẹ́ ni tíkẹ́ẹ̀tì fún gbogbo èèyàn láti wọlé, láti pẹ̀lú wa celebrate, tíkẹ́ẹ̀tì ti wà ní Melody House, number 2, MB Mapadero Street, Bode wa Semiba Ṣọ̀run Ìbàdàn, Melody 100.7 FM tó ń gbé wa débẹ̀, ẹ jẹ́ káwa náà celebrate yẹ. Ẹ káàbọ̀ padà, àkójọpọ̀ ìròyìn tẹ̀ síwájú. Lábala okòwò, ilé ìfowópamọ́ tó ń rí sí gbígbé ọjà jáde àti ra ọjà wọlé nílẹ̀ adúláwọ̀ ti fi òpin sí àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Fitch nínú àtẹ̀jáde kan tí ó jẹ́ lórí ìtàkùn ayélujára X. Ilé ìfowópamọ́ ọ̀hún, ilé ìfowópamọ́ náà ṣe lálàyé pé ìpinnu náà wáyé látàrí àtúngbéyẹ̀wò tí iléeṣẹ́ náà ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ó fi òpin sí àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Fitch, ilé ìfowópamọ́ náà ṣe lálàyé pé òun sì ní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn alájọṣepọ̀ rẹ̀ míì. Ilé ìfowópamọ́ náà sọ bóyá ó ní èròǹgbà láti bá àjọ míì ṣiṣẹ́, àmọ́ tí ó fìdí ìfarajìn rẹ̀ fún àkóyawọ́ àti ìfẹsẹ̀rinlẹ̀ lábala ètò ìṣúná múlẹ̀ pẹ̀lú ìlérí láti máa ṣe àtìlẹ́yìn fún okòwò àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé káàkiri ilẹ̀ adúláwọ̀. Nílẹ̀ òkèèrè, àwọn ọjà ní ilẹ̀ Asia ló ti bẹ̀rẹ̀ sí ní dìde padà báyìí lónìí lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump fagilé ìdúnkokò owó orí tó gbélé Greenland lórí. Bó tilẹ̀ jẹ́ pé ìkọminú wáyé lórí ipa tí ìlànà ilẹ̀ Amẹ́ríkà yóò ní lórí owó dọ́là. Àwọn olùdókòwò ti bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ìpàdé tí ó wáyé lọ́sẹ̀ tó ń bọ̀. Ọ̀kanòjọ̀kan awuyewuye ni ó ti ń jẹyọ láti bí ọjọ́ méjì sẹ́yìn lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà fà sẹ́yìn nínú ìkìlọ̀ rẹ̀ láti gbé owó orí tó lágbára lé ọ̀kanòjọ̀kan àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ Europe lórí, látàrí wípé wọ́n ṣe àtakò fún èròǹgbà ìlú Washington láti gba àkóso Greenland. Nínú ìròyìn àmúlòdùn, iléeṣẹ́ Hollywood ti ṣe àfihàn àwọn eré àgbéléwò èyí tí ó gba àmì ẹ̀yẹ níbi ètò àmì ẹ̀yẹ Academy ti ọdún yìí, tí wọ́n yóò sì máa buwọ́lá fún ọ̀kanòjọ̀kan eré àgbéléwò nínú èyí tí ọ̀kan nínú wọn ti fi ìtàn lélẹ̀. Eré àgbéléwò tí ó ń léwájú náà ni eré Sinners, èyí tí ó ní ìbò 16 tí kò sí irú ẹ̀ rí, lẹ́yìn eré àgbéléwò All About Eve tí wọ́n gbé jáde lọ́dún 1950, Titanic tí wọ́n gbé jáde lọ́dún 1997 àti La La Land tí wọ́n gbé jáde lọ́dún 2016. Bákan náà ni One Battle After Another ń tẹ̀lé lẹ́yìn pẹ̀lú ìbò 13, nígbà tí Matthew Supreme, Frankenstein àti Sentimental Value ń ní ìbò 9. Bákan náà ni eré àgbéléwò Hamlet ní ìbò 8. Ètò àmì ẹ̀yẹ Academy ìkẹtàdínlọ́gọ́rùn-ún irú rẹ̀ yìí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí, tí gbajúgbajà adẹ́rìn-pòṣónú nílẹ̀ Amẹ́ríkà ní Conan O'Brien yóò sì máa gba àlejò ètò ọ̀hún. Lábala eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ CAF ń ṣe àgbéyẹ̀wò bóyá ó ṣeéṣe láti sún ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ AFCON tọdún 2027 síwájú látàrí ọ̀kanòjọ̀kan ìdàgbàsókè tí ó ń wáyé ní olú-iléeṣẹ́ àjọ náà ní Cairo ní ilẹ̀ Egypt. Èròǹgbà yìí ni ó wáyé látàrí bí àjọ CAF ṣe ń ṣe àtúngbéyẹ̀wò ọjọ́ tó yẹ kí ìdíje náà àsìkò tó yẹ kí ìdíje náà wáyé,
èyí tí yóò gbé ìdíje AFCON sí èyí tó máa wáyé ní ọdún mẹ́rin bẹ̀rẹ̀ láti ọdún 2028. Látàrí àyípadà yìí ọ̀kan-ò-jọ̀kan ìkọminú ló ti wá jẹyọ nínú àjọ CAF látàrí wípé kò sí orílẹ̀-èdè tí ó ti lè gbáradì tó láti gba àlejò ìdíje náà lọ́dún 2027 gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà lérò tẹ́lẹ̀. Látàrí ìdí èyí àwọn òṣìṣẹ́ àjọ CAF wá ń gbèrò láti sún ìdíje AFCON tọdún 2027 síwájú di ọdún 2028. Bákan náà ìdíje ọ̀hún ni wọ́n ti ní àwọn orílẹ̀-èdè mẹ́ta tí í ṣe ilẹ̀ Tanzania, Uganda àti Kenya yóò gba àlejò rẹ̀ tẹ́lẹ̀. Àjọ CAF ní ìrètí wà pé yóò kéde ìpinnu rẹ̀ lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí àti àwọn míì tọ́rọ̀ kàn. Ká tó mú ìròyìn wá sópin ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ fòfin de gbígba owó lórí bíbániṣe ẹ̀rọ mítà lọ́nà tí ó gbà ṣiṣẹ́ tí ó sì dúnkòokò ìbáwí tó lágbára lórí àwọn tó bá gbowó lọ́wọ́ oníbàárà. Àwọn ọmọ ológun ba ilé ìwòsàn àwọn agbésùmọ̀mí jẹ́ tí wọ́n sì ṣekú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ọ̀hún láàkó ìgbésẹ̀ lílọ káàkiri lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ yìí. Bákan náà la fi tó ilé ti pé iléeṣẹ́ Melody 100.7 FM ti bẹ̀rẹ̀ ọ̀kan-ò-jọ̀kan ètò láti ṣe àmì ayẹyẹ ọdún kan rẹ̀. Àwọn ọjà tó wà ní ilẹ̀ Asia ló ti bẹ̀rẹ̀ sí ní dìde padà báyìí lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump fagilé ìdúnkòokò owó orí tó gbélé Greenland lórí. Lábala eré ìdárayá amúwásítìgbọ̀nyìn pé àjọ CAF ń gbèrò láti sún ìdíje AFCON tọdún 2027 síwájú di ọdún 2028. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kanòjọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Kudirat Akeem Apampa àti Bọ̀bọ́lá Fẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Adéníkẹ́ Adésóyè lókà sétìgbọ̀yìn mú kí yín ẹ̀ máa yáṣẹ́ o.